Ọlọ́run ba Allah, ọlọ́run ni gba lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ba ni, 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 ọlọ́run ba ni,
ati awon eniyan lasan ila ila li abudun aya fi ke ma jo ti fun olo olorun ba ala olorun ni o pa ila fi ke wa ma umiru ila li abudullah lisina la na fa oh mo gba afi ke ma jo ti fun olo ba mo ti gba o islam ni e islam fi ni e ta lafia ni e so won ni e ta barika ni e so ri ni e so donu ni e so ri re e ti ola ni islam Islam ni wona Islam ko to ba so di bo so bi ni oy agbara Islam ni agbara Islam ni mo ti so so gba be mo so so agbara Islam ha mo ti so fun rese pe mo mu lo mo ti so o ba Allah o le fun yes ko re ti to Allah o ba emi mo pa ya re emi ni mo pa ya re o ti po ninu ogun bayi o ya mo ti no sha o ti no sha o ti no sha o ti no sha o ya gba so ba se adu o Shiadu. Oh oh oh. Fa Shiadu. So be ko le ba so. Oh oh oh. Olorun ba lo le ba ko. So Olorun ba Allah. Olorun ni. To ba gba Islam tan nisin. I don't want anything. Ba fa lo ba ti fi na ju oyin. Ba fa lo ba ko ko ni lo. Ba fa lo ba Allah to ne. Ai ke ni ba to. Ba fa lo ba to pe o. E je mo lo. Ba fa lo ba to ne ti gele o. E je mo lo. A bi oloko Olorun ba Allah. Gba Islam ko to lo. So to ba jade. So ba gba Islam o so ri ku ko ba jo Olorun ba. To ba jade to gba Islam o pare maye lara. To ba jade to ba gba Islam o fo bo lojo Olorun ba to ba jade to ba gba Islam o so ri bo lojo Olorun ba to ba jade to ba gba Islam Olorun ba Allah yo fara ni o tori kekere ya to je kekere ni ni akiro yo Olorun ben gbe mi ya to lori sini gba Islam ko le ba so ri to aya ta le kiyama wo ta o ma re ke le ba ko ri aya ta le kiyama wo to ko re ke le ba so ri aya ta le kiyama Islam ni Islam lori re wa ni Islam ya lafia wa Olorun ba ni wa yi le sini ma ni Quran ba wa shifa wa rahmatun lil mu'minin Olorun ba ni ah ta lo ko le kale aya fi ko ma je iwosan ko gba mu bene Olorun ba ni Al-Quran a so kale hudan ni mutakin a so kale fawo to ni ba wonu do do idi Islam ni lo to ṣugbọn awọn de ko osori ene tori Islam olu Islam ibe lagbara wa tori agbara ta ni ti din ju oyi to to gba Islam ta a wa fọ ni agbara ni wo na a ko lagbara na ti wo lo mo lo to gugu ogun awọn enibi ta ma wa bo won na mo si wa si fun o mo le danu o fa agbara Qur'ani ta fi tin ju lara yi o fi mo bi Olorun mo iwo agbara be so inu Qur'ani yi so fe gba ni wo na o fe gba to wa fe gba ni wo na o ro ko je yi nipa Qur'ani yi so pe ashhadu ki lo de to so pe so pe ashhadu o da so pe mo je ri wipe so mo je ri wipe o soro I bear witness o soro a o soro a o soro so pe allahumma la sahala so be o soro so pe allahumma la sahala o soro so pe allahumma la sahala mo lo soro ah ah so fe gba Islam lo to ni o soro o egba Islam nu ah ah o egba Islam nu o egba Islam nu ah bo to ma ma ku wa ni gba Islam pa na pelu ogbo lo Allah a fi na lo ma ju la ila la ila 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 Allahu Allahu wadahu wadahu la la sharika sharika lahu lahu wa wa ashhadu Ashhadu anna Muhammadan abuduhu wa rasuluhu na o ti di muslim no oh. In Islam o kwino na abubin ah ah so o kwino abubin ah ah o kwino na abubin ha obirin o ninu Islam o ko le fe jo Islam ah o ko le mejo Islam ko di jat o ni jat abi olorun ba ala ko ba so ko na joko ko je te wa fala je ba ti ya wale kiyama da ko to mele nu re bayi e to mele nu ara yi e to mele nu ara yi e mi le wa me ha mi ni kan ni wa ni kan ni o sure be ni wa ni kan wa me da ki ni awon se te di se fala be ni ga te di se fun nu se ah ya wa kele di se fun ya wa kele di se fun mo da nkan lu lara bi kini mo da nkan lu lara bi kini da lu lara ikan wa lara re bi kini ikan be ni ara re o n ta ko sere re na o n ta ko ojo waju re na o n ta ko ibujoko re na o n ta ko gidigidi so jita se won kan to se won na nu be ni o to se won na nu be ni so rai so wa n da lati da ko gba fun olorun wa to gba fun
Ah.
adure to wa owo ti di muslim al muslim akoli ni muslim muslim enni mi la fala bale aga don ma la ko se so ko laida ila allah La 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 agbafa ni olo ni le arujan lo ko lo mo kilodo re ibe lo mo lo ko lo mo gbe ma sasi ma ibe gan to le kan mi lo tuwa ta ogun e ko lo ogun tuwa e fe joko se o ni ko wo ko sala muslim ma o to o ni ko sala muslim ma o muslimi fa ni muslimi egbe re o to ba ti fa ni muslimi be le mo tuwa yi olorun ba ala yo fi yare je pada o ni se ba to tuwa to to je ku o ni ye kan won se buma o ni ko sala muslimi ma ele wakati ma ro ma ki to ti gbo ma je kan ki oni sebu ta fe bi oni sebu lawon eyan bu ma so pe la ila ila la ma fi na olohun ba la ma fi ju ogun won so gbo ke li mama wi lo oya bismillah jade jade bismillah jade